tó ó ti jáde ó kalẹ̀ kàkàkà òwe ìlú bàtá àjà ló lẹ́rù irọ́ ní pẹpẹ ń pa pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Àyànpẹ̀lúmi Bàtá òun rèé ẹ gbà. Àjà ló lẹ́rù irọ́ ní pẹpẹ pa àjà ló lẹ́rù. As if I should not stop again. Ọmọ ilẹ̀ ti rí yìí o, and that is Àyànpẹ̀lúmi Bàtá. Mo gbà ládùúrà iṣẹ́ wa kò ní diṣẹ́ oníṣẹ́, ọmọ wa kò ní dọmọ ọlọ́mọ. Ẹ wò ó báwọn ará òkè wọn bá sọ pé àwọn lè kó wa láṣà lọ, àwọn ó jẹ́ kó máa yé wọn pé Yorùbá ló láṣà, Yorùbá ló lọ́rọ̀, Yorùbá ló sì ní ìṣẹ̀ṣe, nítorí wípé àjà ló lẹ́rù irọ́ ní pẹpẹ ń pa. Àyànpẹ̀lúmi Bàtá lèmi jẹ́, èmi ni ọmọ náà tí Olódùmarè yọ́nú sí. Ó dìgbà, I love you.